Dede asiko yi mo ki yin ni bi gbogbo te wa te tin wo wa lori ikani yi mo ki yin ka bo sori eto wa eto kaye gbo eto ta ti ma ngbe awon alejo ti won la ipa lawujo ta le bu mu ninu omi ogbon ati iriri won wa fun yin lori eto lose yi atuti bo sigboro lati gbe alejo mi wa fun yin alejo ti audi jo ma fi oro ojo mi toro oro lori eto kaye gbo fun ti ose yi won je akose mose onimo nipa ilera araalu won keko gboye lori sirise nipa imo nipa bi awo eda se npo si ati akoso ilera ibisi won keko gboye nile okere won keko gboye si nile wa Nigeria na won keko imo nipa eto ifeto somo bibi won tun keko gboye imo si nile eko giga fasiti Obafemi Awolowo nilu ile ife nipa akoso ilera ibisi to ni se pelu awon odolangba alejo mi won ti sise kaakire lawon ile ise won ti ba ijoba sise won ti ba awon eka aladani sise awon lajo lajo to je ajo agbaye won ti ba won sise gbogbo re na lo ni se pelu ilera ibisi ati bawo eda se npo si alejo mi lori eto yi lose yi awon ni won je alakoso lowo lowo ni ipinle Oyo fun ajo to nri si eto ilera ibisi lawon ilu lanla lorilede wa Nigeria Nigerian Urban Reproductive Health Initiative ni ipinle Oyo wa ni alejo mi ti mo npere awon na ni arabinrin Stella Akinso e kaabo sori eto kaye gbo e seun atokun eyin eyan wa mo ke yin nile loko e ko dede iwe ninu ifara ti mo fi so bi alejo mi bi won se je mo menu ba pe eko nipa bi awo eda se npo si ati idagbasoke o wa ninu ohun te keko nipa e ta ba ni ka mu lati beun bawo eda se npo si ati dagbasoke ki lo ni se papo mora won ko si ba se le soro nipa ba se n po si ta ni soro nipa idagbasoke e sawo awon Yoruba ni ko si ba se ma pori aja a ma pori nkan kan to ma tun so pelu eyin so bi a se n po si o ni nkan se pelu idagbasoke Yoruba ni ti omi ba ti po ju oka lo o da won de ni ero ni obe egbegiri ta ba ro da ta ba fi ero si ka ri pe omi o po ju o de tun ki ju iyen ni pe ni Nigeria ta ba ni ka wo bi a se n po si a ma ri pe lori de igbe agbaye ati ni awon alawo dudu awala po ju nitori le de agbaye be ni ori wa ni number 2 nsin lagbaye be ni a ti wa ri pe ninu ba ninu alawo dudu awala poju ninu Africa awala poju na most populous country won ma n so be ma ti ma gbo kon so ide yi ni pe nigba ti a se iwadi a ri pe ninu awon obirin wa won like won ni won feran lati ma bimo te ba bere lowo awon obirin pe omo bere le se bi 5-6 lo kere ju ti won so pon fe bi a wa ri pe population growth wa gan o pẹlu e to je pe o po ju ta ba ni ka gbe iwon si ni gbogbo agbaye 3.2% la fin grow te ba wo economy wa e ri pe economy wa o te ti gbe iwon 1% la da to ra je orile de yi de bi to ma de baramu so e ti awon alako we ma so pe there is a disconnect between our population growth and our economic growth. To tumo si pe bi eto oro aje wa se ndagba si o kere jojo niye si bi a se npo si ewu wo lo ro mo ile ewu to wa ro mo ni pe ti awon alewo lona bi merin e sawo akoko ni pe eto ilera o ma mehe nitori pe ta ba ti poju a ni doctor to po to
ani awon no agbebi nurse to po to ani awon onise eto ilera hospital wa ko to awon hospital to tun wa ko si awon awon kan ti to le ton le ma fi sise to se ti gbalode to ye pe o ma teyan ba mefo ri lo ko ni gbe iba pada awon kan be yen ko si a to wa ri pe awon kan doctor wa won gbianju ati awon onise ilera ko wa si ko si resources ko si facility awon elo to igbalode ti je pe won le fi sise iyin e se yen leni ekeji ni pe awon eyan awon awon mo to tan bi yi se mo kon se ndagba si won lo si ile iwe ko wa si ile iwe to lati le accommodate awon ti ba se nbi mo si school enrollment ojojumo edodun lo nle si te ba wo iye awon to njade ni primary school boya awon bi awon to 50% to ma wo secondary school awon to wa jade ni secondary school awon to mari university or tertiary institution pere teni won ta ba wa wo awon to wa jade yen to n lo bi 2 million le o le ni 2 million lododun ko si ise fun won ko si ise so economy wa developing economy mi te fe ma so pe ise developing economy tori ko develop ogbera rara so tori pe ade ti po ni nitori pipo ta po yen ko je ka le moderate population wa moderating it in the sense that kale so pe okay amade tin po kini a le se ka lati din ko then atun wa ri pe ko ki se pe population yen gan ni issue ibi ti mo n bo nu o issue ni issue pe se pa po ni soro ni abi akoso ba se n po ni soro o na ni mo so pe we need to moderate ani lati moderate rate ta se n po ta ba se npo yi ba se npo la fi otele ni abi a wa bi a se se teto ora je o fi gbe ba se npo ba kon meji ni se ri ba se npo yin ani lati fi otele ki otele ni pe ka moderate ka ri pe resources ti a ni gbogbo to n wole fun wa gbogbo n ta le pa ra pe alimoni ati ora je wa pe o to lati o ma to lati le manage population growth wa iye ni ekeji ni pe ta ba ni eto ora je to da pelu policy economic policy to da ilanu eto population wa o ye ko fun wa ni anfani o ye ko ni ire lo ye ko je fun wa ire lo ye ko je fun wa o ye ko je ire fun wa lati le je pe ba se npo yen ọrọ̀ ajé wa a máa ṣe dáadáa sí torí but eléyìí ó tún wá depend on àwọn pé ǹjẹ́ bá ṣe ń pọ̀ yìí ṣàkàn pọ̀ pọ̀ yanturu ni àbí àpọ̀ pẹ̀lú quality pípọ̀ ǹjẹ́ ní àwọn tó pọ̀ yẹn percentage àwọn mélòó ló ń gbọ́ lọ sí school bí o sọ school ka primary school ká máa ta à ń sọ percentage wo ló lọ sí secondary school percentage àwọn tó ń pọ̀ wo ló lọ sí tertiary institution bó tẹ̀ ṣe polytechnic ibi tán ti ń kọ́ṣẹ́ ọwọ́ ni àbí kó ṣe university ibi tán ti ń kọ́ ìmọ̀ ẹ̀rọ ìjìnlẹ̀ àti gbogbo oríṣiríṣi bẹ́yẹn so that nígbà tí bá ṣe ń pọ̀ yìí a máa wá lè mú àwọn ìmọ̀ yẹn a máa lè fi develop economy wa so tá a bá la pọ̀ tá a pọ̀ dáadáa tó ní pípọ̀ tí o ní tó ní ìtumọ̀ ìyẹn ni economy wa lè ṣe dáadáa bó o ní pípọ̀ owó ṣe ní ìtumọ̀ ojúṣe ta ni láti rí i pé pípọ̀ wa ó ní ìtumọ̀ tó fi ń mú dàgbàsókè wá. Bẹ́ẹ̀ni ojúṣe gbogbo wa ni torí lọ́pọ̀ ìgbà a máa ń sọ pé ìjọba ló yẹ kó ṣe ìjọba ló yẹ ṣé ìjọba ló máa sọ pé ìwọ má bímọ mẹ́fà nígbà tó mọ̀ pé òun gba ṣé 30,000 ní kan máa náà máa gbà ń sìn 30,000 ló ń wọlé fún ẹ o wá fẹ́ bímọ mẹ́fà ṣé ìjọba wa fipá mú ẹ pé má bímọ mẹ́fà nígbà tó bá bímọ mẹ́fà tó tún bẹ̀rẹ̀ sí ibi tó bí lórí mẹ́wàá ìwọ náà wá ti rí i pé gbogbo kinní yẹn kò bára mu so a ní ojúṣe láti ilé from within the family a ní ojúṣe even in the community a ní ojúṣe láti ṣe láwùjọ kọ̀ọ̀kan lágbègbè kọ̀ọ̀kan ojúṣe dẹ̀ wà fún ìjọba bọ́tọ̀ pọ̀ tó wà nù ojúṣe ọ̀dọ̀ ìjọba lórẹ́sì sí but ẹni wọn àwọn alákọ̀ọ́ yìí máa ní charity begins at home ilé láti kẹ́sọ̀ ròde àwa gangan ọkọ àti ìyàwó ẹmẹ́nuba ojúṣe ọkọ àti ìyàwó nínú ilé orílẹ̀-èdè ṣe rí ojúṣe ọkọ àti ìyàwó ni láti rí pé ọmọ mélòó gan la fẹ́ bí tí agbára wa lè ka tá a lè jẹ́ kán làmìlà ká
ta le je kon kawe to yan ju ti ko se pe won kon ma ka primary 2 won a lo ma se alabaru ni ibi ton ti won a bo soja won a ma se alabaru nitori ngba mi a ma so pe iran meta o ki to se but as wa mo nsi pe iran ti o ba moju to re won le ma to se titi lai lai titi aye a fi ma abi a fi wa si opin so oko ati yawo lati pinu laarin ara won pe ninu ile wa yi elo gan la make elo ni owo to wole fun emi ati eyawo mi elo awon omo mi lo la fe bi ibo la fe kan omo yi ide bawo la se fe to won to je pe won ma yan won ma yanju ta de ma ri pe won nse eru egbe won asiko politics la wa yi nsin awon omo kan na ma lo lati le gba lati le wole ile politics awon omo olomo kan ni o se ni kan nu awon politician awon to ma mo me jade to ma ni iwo wa lo ba mi yada abi ti nkan so oko ati yawo won lati gbimo even kan to marry not ye kan ti ma so pe omo le melo la ma bi o kini education wo la fe fun so iyen wa laarin then ninu ebi ebi okan lati se ojuse iyawo na lati se ojuse kan ri pe won ba won fun awon omo yen ni values won eko iwa omoluabi ati pe won inculcate them awon kini a se n kila se le wa independent ta le wulo fura wa in the future so that awon omo yen o ni ma wo pe gbogbo aye ka sa ti lowo ina ni kowo pe kowo wole owo nikan lo le se o won ati ma ko won na won values yen awon values yen lawon yen no ma gbe wonu awujo ton ma ri pe awon nkan ton ti ko mi ni lere won ti ko mi le pe fraudulent practices oda ka ma fi pa owo oda ka ma fe owo lai je pe asise fun pe ko da so ojuse awon obi ni ninu ile to tun wa be ni pe awon parents won lati wa responsible won lati ri pe kon jigiri sojuse won kon fun omo lo nje so that omo ni ma wo nje kiri ko ma ibi so tin wo nje kiri lo ma ti dipanle lo ma ti ri pe won ma recruit awon cultists awon recruit awon to n se arm robbers won recruit se mo pe nkan ti yan ba ri nkan to ma je a o ma wa awon nje kakiri ni so awon parents responsibility won ti lati ri pe won ni shelter for omo ri bi to ma sun o ni oúnjẹ tó máa jẹ ó dẹ̀ ní first primary assignment tó ọ̀ràn ọmọ yẹn lọ sí school kì í ṣe pé kán ọ̀ràn lọ sí school pé kán follow ẹ up ọmọ mi báwo ni school lénìí kí lẹ kọ́ ń bẹ̀ gbéwèé ẹ wá kí n wò àwọn nǹkan tó tẹ bá sọ pé mo fẹ́ bí ọmọ doctor mo fẹ́ bí ọmọ lawyer kì í ṣe ẹnu lásán kọ́ náà fi ń ṣe wọ́n ní àwọn ojúṣe yẹn kán máa ṣe tó jẹ́ pé àwọn ọmọ yẹn wá lè yàn wá yanjú àwọn àwùjọ wa kẹ tí mo sọ pé community yẹn ṣé mo pé láyé àtijọ́ nílẹ̀ yorùbá wọ́n ní èèyàn kan ló bímọ gba èèyàn ló ń wò that I'd like to go back to that particular cultural value tó jẹ́ pé nígbà tí ọmọ lágbájá bá ń kọjá tó bá rí pé ó ṣeṣe rẹ tí ó róbórógbó láyé lórí báyìí ó ṣe yarun ẹ báyìí kò ní sọ pé ẹgbẹ́ ni sọ̀rùn èwo ni tí sọ́rí ó ti mọ̀ pé àwọn community wa rèé and they have the responsibility to ensure that awon omo yen won dagba so pe because these children are coming back to the community to be who we want them to be lati je iru awon iru eyan ta fe leaders awon leaders of tomorrow bi awon asaju lola so community na de ni responsibility lati je pe àwọn tó bá tá a bá rí i pé olè ni wọn wọn ṣiṣẹ́ wọn kàn ń gba kan rí i pé wọn kàn ṣàdédé la lè gbé ẹgbẹ́ jáde ní àárín àmọ́ mọ́ṣe lówó káyé celebrate wọn torí nǹkan tá à ń ṣe nínú àwùjọ tá à ń celebrate àwọn tí ò yẹ ká celebrate akànrí ènìyàn kàn ṣàdédé lówó àmọ́ ibi tó ọ̀rọ̀ yẹn ti wá àmọ́ ibi tó yẹn ti wá àwa la máa ní kó wá ṣe chief àwa la máa ní òun la ní kó so nǹkan táwọn ọmọ yẹn ń wò tán fi ń sọ pé owó náà nìkan ló lè ṣe ṣé ó ti yẹ yín and torí gbogbo àìtún mójútó òbí particularly obìnrin àwọn aṣẹ lọ iṣẹ́ tá a máa ṣe náà ni ẹlòmíín sí ìkọmọ bí ọmọ yẹn wá tẹ bá ní ìbòyí lágbájá wa mi rò pé ó lọ skul mo máa tiẹ̀ rí mo jẹ́ mi ò rí lánàá báyìí mo ní ìjẹta ọmọ tó yẹ kó máa rí lójoojúmọ́ kó bèrè pé ń bo ló wà
ni bo school nko ibi ise nko to ba se pe nko se ni bawo ni bi ise te to nko ise wo lo ko le ni then it other thing ni pe ka ma ma rogbo le a fe sise ijoba we need a lot promote entrepreneurship nitori ise owo to ba se pe won fe ko se owo ni te ba won to sele nsin a ri pe te ba fe kole e ma ri pe awon eyan te ba fe se tiles te fe se dada awon togo le ma lo pe te ba fe se kini kan dada won ko won wa ni pe awon lo mo se ju awon lo se kiko ye ko ri be ise owo o ye ki awon eyan wa kan ka kin se pe ka ko ni abo be ni ko ran so ngbe mi ba won ni awon senegalese ye lo mo aso eran awon lo mo kato stones aso kwa se bubu ko se dada ki lo sa won ti wa nitori pe ton wa ti ko die bayi won be danu ni awon abo awon abo ise won lo won ma lo mu kino pe so community only the responsible responsibility se wa ri ijoba gan awon na gbe eru yen lo so ri ju nitori pe right gbogbo omo omo lo ni right to education and omo lo leto fun lati kawe and I'm talking about quality education ki se iwe ipo to je pe nkan to poju owo to yoranti ki se pe ka de primary 6 ka kuro be ka ni ase mo ka kawe yen se mo pe en to ba kawe primary 6 aten to lo si university abi to lo polytechnic to ba se pe ewe du nonta abi won din akara o ni bo se ma se se ri ladugo bi si mo wa ni oluyole awon boys kan wa awon boys la ma npe won won din akara won se won ta obi won ta but bo se se oluyan lo bi e ma ri won bayi oyibo enu won o dun won de ta sege lataro sule yi titi di sunday no no manta so eko o ma illuminate ohun je koju eyan la o tun ma n je keyan ni innovative ideas lati le se nkan ironu lona to yato o le so pe okay ti o ba ti en to se school sat to ati en to jade university to ni master to ba lo kose tailor se ri eni to lo si university to se o se a wo ri computer a wo instagram a wo gbogbo awon pe kina se ranso a ko bayi ile ipo a se po a wa wo pe o da ipo ti mo ba ran bayi o ma se dada so awon government wa and lati ma promote entrepreneurship and lati gbe sinu ilano eto eko so that awon omo yen to ba jade kon ba rise ijoba won le se won le da to da bi ko te n wo na enu ilano eto eko ile eko girama ninu ta awon eto esin rulu beni o da bi ko te n wo die die we need to do more o n se pe ka kan so pe ka se entrepreneurship kan wa kan so pe won se n se arore won se n se ani lati ko machine yen wole ani lati ko set up the practical aspect of it ibi ton ti le se so won ti ri bo se n se I need awon to ti ni experience nbe to je pe ibi ton ti le lo ma se mentorship and coaching to je pe ton ba se ton wọn kó wọn lọ síbẹ̀ pé àwọn tó ti ní ìrírí lẹ́nu iṣẹ́ so wọn lọ ṣe practical mbẹ so that wọn wá farabalẹ̀ ṣe practical yẹn láti lè ṣe ṣẹyìn tí ẹni tó ní tó lọ kọ́ building construction tó bá ṣe tiling fún yín ó yàtọ̀ sí ẹni tó jẹ́ kọ́ ó kàn lọ́kọ́ ó fi primary 6 kọ́ a kàn ní ìjà lẹ́ mọ́lẹ̀ ni kò ní láti smooth kò ní láti ṣe á ní ó ti smooth tó bẹ́ẹ̀ yẹn bá ṣe ń ṣe náà nìyẹn but ṣe bá rí ẹni yẹn á fi kíní tán máa fi ń wò ó á fò dí wọn á fi wò ó á fi pé ṣé ó ṣe kò pakasọ ṣe kò ṣe ó prime ṣe kò prime ṣe kò pakasọ á rí pé kíní yẹn ó ṣe dáadáa so ìwé òun ló ṣe pàtàkì so ìwé government must invest in education téèyàn bá wá kàwé ṣe rí gbogbo àbímọ púpọ̀ yìí kò ní rí bẹ́ẹ̀ ẹ mọ reason téèyàn bá jáde ní primary 6 tó jáde ní age 12 tó kàwé 6 years tó di 18 to fi jáde ní secondary school kó tó ṣe exam kó wá lọ sí another 5 years ní university ó ti máa lọ sí 23-24 a ṣe nysc a ti 25 ṣé wá rí kó tó wá bẹ̀rẹ̀ sí ní lóyún a ti ra nǹkan sílẹ̀ a máa lọ 27-28 kó tó máa ronú pé mo fọkọ mo bímọ àbí mo fẹ́yàwó so time tó bá wá fi ààyè tá à ń pè ní 3 years sí ẹ máa rí pé kó tó a ti máa ní à 40 kó tó a ti bímọ mẹ́ta by the time tó máa 35-37 ọmọ mẹ́ta ló máa lè bí tó bá tiẹ̀ wá máa bí kan sí tó pé mẹ́rin àti 40 at that time oyún ò ní so that's why education ó tún máa ń help láti jẹ́ pé ó máa ń delay fertility
lati kekoyan ko fi aye si omo. So we need to promote, I need lati promote education and government no lati se yen. Oda ibi te soro de nipa government ngba de soro ni bere eni se ijoba ni o so iye omo ti ara ilu obi so le wo ni sa ati ra awon orilede ka kiri agbaye ti won lo fin pe idile kokan o le biju iye omo bayi lo pelu bi e se so ni bere pe ba se npo si e la wa ni ipo keji bayi lawojo agbaye se ru pa ti nde sumo ipele ti joba o ti fotele ati lenu jo meta yi won so but awon eyan ti han won wa bere si gbe kakiri lori Instagram eh kilo kan Buhari pelu omo ti iye omo kini won so awon akawon ri pe eyan kan so wi pe eh gugu ba se npo yi o ni lo pe ka bere si wo ka si tun o soju mi ipo pe awon ijoba won ready lati support family planning program ko le je ki igbe aye ko rorun fun mutumuwa o ton nkan to so niyan pe awon ma bere si fi support fun family planning and reproductive ki igbe aye ko le da fun mutumuwa awon eyan ba gbe pe o ti so pe fun awon mo bi won mo o ti so pe fun awon bi where I'm going is that to ba so bi pe ki obirin ko ma biju omo merin ninu ile kan ko le won nitori en to ba fe yawo merin to won yawo yin ba ma fi bi merin a je pe 16 lo bi eni to ba fe kan ko en to ba fe kan a je pe merin to le to o lo bi nkan ti mo so bi pe ijoba o le so ni pe ko le fese mule ko so won to fe to awon le de wa Nigeria sherry secular kini lawa awon to je pe won duro ki joba kan so ton ma han to je pe iyen na ti ma so pe oh sheni to ni ka ma gbimo mo le fe dibo fun so awon na they are very careful in making such pronouncements so there's awon so many reasons what to je pe ijoba kan o le laya ko gbe wole pe e ma biju omo meta lo abi e ma bi se won ti aye president wa military president Abacha. Abacha to so pe kan ma biju omo merin ko ni abi nko to so ngba na no so pe se won lo ma ba won toju omo olukaluku kan so ti eni pe se awon to ti won ba ni digari se won ba bo le olohun tun ti da enu ni bumbu o ti mo ti o fi ha orisirisi la n gbo kakiri ngba to de le nsin nje e sa ri te ba mo iya tun je awon obirin te ba mo what families are going through it's very difficult for awon awon ikan ta n se te iriri yin lẹnu iṣẹ ẹpin díẹ iriri wa lẹnu iṣẹ yìí number one àwọn ọmọ tó ń sọnù ní ìṣètẹ́mi bẹ̀rẹ̀ iṣẹ yìí at least ẹ máa rántí one of your colleagues ajọlọ tí kíná pé lárí ọmọ kan ní ibi gọta àti gbé ọmọ bíi 3 tó jẹ́ pé a gbé lọ sí ibi ọ̀nà sango yẹn níbi ilé àwọn ṣẹṣà àbí ọmọ tí ò níyà tó jẹ́ pé fúnra mi ni mo gbé ọmọ yẹn lọ ká gbé lọ níbi tá a ti lọ rí èrú tì bó but ngba ti mo Ibadan North local government ton fo are ton treat e dada awa lo gbe lo si kini so many people are doing abortion e mo won so pe ninu Kigali conference ta sese on family planning 1.3 million pregnancies in Nigeria are unplanned o le ni million kan oyun tawon eyan ni lele ni Nigeria lo le ide ni Nigeria so je pe won kan ni ni lai oyun airo tele to sele ni Nigeria la ni 10 months ni ki se pe lodun kan between January and last month nkan ton ri niyan itumo e wa ni pe o je pe awon ti o loyun airo tele yen nkan meji na le se won le loyun yen kan gbe de town kan lo so nu won le loyun yen won ya tete lo baje wọ́n dẹ̀ lè ní kọ́ wá bí ọmọ yẹn kán márùn kan tí wọ́n máa fi tọ́ ọmọ kọ́mọ yẹn náà wá pẹ̀lú àwọn dandawe tó kúnlẹ̀ tẹ bá ń lọ sí mọ́kọ́lá àbíláyé láti mọ́kọ́lá tẹ̀ ń lọ dùgbẹ̀ ẹ máa ṣàánú àbíyamọ láti dé coco house ẹ máa rán ọmọ kékèké tí ò ju 3 years 4 years tó máa sáré lé mọ́tò lórí 20 naira 50 wọ́n máa sáré ni máa sọ pé ṣé ẹsẹ̀ táyà yẹn ò ní tẹ ọmọ yẹn mọ́lẹ̀ ìyá wa wá dúró sí kínní wọn lè bí bí mẹ́fà bí mẹ́jọ a wá dà wọn sí òun náà wá jókòó sábẹ́ ẹbì kan a wá ní kan lọ tọrọ wa nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn àwọn ọkọ bọ́tẹ́ ẹ̀rí wọn mo ní ìwọ ọmọ yìí ṣé haúsá ni àbí yorùbá ó ní yorùbá ni mí o mo ní agbo ló ní ilé àdúgbò wa wà nísàlẹ̀ bẹ́yìn mo ní òun lọ sùn ni ó ní kò sówó ni mo ní rọ̀ ló pa at least primary school wọn sọ pé kẹ wá sanwó bẹ́ẹ̀ tẹ́ ẹ lọ primary school náà
you know, so there's so many things. So ijoba ni ise lati se ijoba ni policy to je pe o ma keep awon omo yen school and lati se policy to je pe omo yen dido won ma aye igba kan bayi one administrator kan Igbo ni to wa ni to se administrator ni Oyo State yi laye igba won ko omo yen ni to ba tan ba ri eni to ba ri e uniform to rin igbese gbese won ma ko eni won ma ko e lo bi ya e lo ma so reason to se wa ni bi te soro de un ba won omo ti o si nle eko se po ni gboro won po n gboro won si do won po n gboro won si school so o ye kan wa school se mo pe oro mo gbo n ta so yi education will make a lot of difference eto eko o ma yo yanju isoro to po ninu gbogbo n ta so yi mo pe ko mo pon le se mo pe ti obirin ba wa educated o se to ma so pe ko lo se family planning o ti mo fun ara e ko ma se tọpọ ẹ o ba fun laye a lo se nitori ko ti mo nkan to nsele o mo bo se lo keyan kan lo si university nsi ko jade ko ma ri se ko wa ri se Nigeria bank as teller ni bank o ma fun ni 80,000 ni iye ton fun won niyan se o iri yen lo ma lo bi mo mefa ko ni bi mo mefa e si o kawe yen iyen gan lo ma ma bi te ba ni ko duro ko ni duro te ba ri won ni driver ni gardener ni awon to nroko awon to nwa moto te ba ni omo million awon no bi 12 no bi 13 no bi 14 ibi te soro de won da pe be ni a ti mu a fi adagba eto nro lose yi lori eto kaye gbo alejo mi o ti lo ngba se ba pada de lose to nbo e wa menu ba bo se je pe eto ilera ibisi nilu nla lajo yin gbajumo o nle so ni isin eni awon ti o fe kawe boya awon eyan gberi ko gan lo fe wo poju ti won ni ipenija oro kafotele ba se bimo se bi yan lo de si ye ke gbajumo o se wa je ilu nla ngba ti alejo mi ba de lose to nbo won wa ba wa tan mole si idi to fi je pe oro nipa ilera ibisi lawon ilu nla ni ajo won gbajumo ni a fi adagba eto ro lori eto kaye gbo fun ti ose yi alejo mi alakoso ajo to n ri si eto ilera ibisi lawon ilu nla lorilede yi nipinle oyo wa ni arabinrin stella akinso ese ta pe yen te je wa lori eto a o ma ri yin ba titi ojo mejo ti a o tun lanfani lati pade lori eto kaye gbo adenike olosunde loruko ti mi ka fere pade